La ilaha illallah Muhammadur Rasulullah Ododode irosalo ironilati pareni. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته أي وانلي أكابو سوري إتو أو إسلام لاتي عبد الوهاب ستوديو تي ام تي اي أفريكا نبتي ياتين ما ندرا واليكو لوري وريشيريشي يوان كوكو تما موكي بيسي أي كورو والونو لا عني عراوا أتي لا عني عوا ati Olorun orisirisi la ti ko lori eto yi ati ko nipa Islam ati ko nipa ijosin ati ko nipa Alqur'ani to je iwe itosona fun gbogbo wa papata papa julo awa muslimi loni a awon baba wa won ni eni ba ko ni lori on na ni a fohunjo eni to si ko wa ni lana ti a ntele loni on na ni ojise nla nabi wa Muhammad sallallahu alaihi wasallam odidodo ka fi igbese ati gbogbo ilana igbe aye wa ka fi jo won idi ni yi ta fi fe tan mole die soki sinu igbese aye won lati le mu awon eko jade fun eni kokan wa fun okunrin fun obirin fun ile ati alejo awon iwa mo lo abi ojise nla Muhammad sallallahu alaihi wasallam on la ma gbe yewo loni ni won ba bi asiko bo ba se gba wa awon ti won ma ba wa yana na oro hun lokun ojokan won ti wa nle pelu mi half is more fi abdulgani shiwambi e ma kawo sori to yo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh murabbi nafi abdulsalam e kawo sori to yi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh e je kin ti atodo yin bere koko oro yi bawo ni igbe aye anabi se ri gan nigba ton wa laye won ma ye le ni tabi won mu aye fuye nitori pe loni kirakita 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 o na ni olukaloku wa lamba kiri afori afọrun bo ba ko pa bo ba ko bulese un lamba ka kiri ba o la na mi se logbe si aye ti a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim adupa fun olohun oba alhamdulillah oba to di di se wa laanu nipa fifi aswaju eda anabi muhammad sallallahu ta'ala alayhi wa sallam ranse sile aye gege bi ke ati anu to di ba so la baba yi ni eyan ti n waye ko siru anabi o sallallahu alaihi wasallam awon baba wa le yoruba won ni ko se ni to ba gun esin ti o ni sopako eda ti n wale aye te ba katan daada omo orukan la nabi sallallahu alaihi wasallam omo orukan ni gege bi omo orukan olohun oba wa gbedepo anabi sallallahu alaihi wasallam o depo anabi tan o tun wa di oba loye awon oba allah akbar sugbon iyalenu lo wa je o iru igbesi aye to n gbe nipo alaini iru igbesi aye to n gbe nipo alailara di igba to wa di alase lori gbogbo nkan ko yato sira won fapere inu aroba kan won royin asiwaju eda anabi muhammad sallallahu alaihi wasallam lẹyìn ìgbà tí wọn ti di ọba àtàláṣẹ wọn ni tán bá sùn tán bá jí àmì ẹni tí wọn sùn lé lórí a máa hàn lẹyìn wọn. àwọn kan ń fi tìmọ̀tìmọ̀ sùn ni. àwọn olówó tí ò tó wọn ń fi tìmọ̀tìmọ̀ sùn ṣùgbọ́n torí wípé ìgbésí ayé táwọn wá fi tán wá fi lélẹ̀ ìgbésí ayé wípé ibi ìkọ́ ni ìrìnàjò wa pín sí ibi ìkọlù pin gbogbo nǹkan òun ló fi jẹ́ wípé ìrìn àjò anabi muhammad sallallahu alaihi wasallam ọlọ́run fi ṣe àkàwé àpẹẹrẹ fún ẹni yòówù tó bá ń wórire abájọ tọ́lọ́run bá fi ròyìn ẹnu alukur'an pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarjullaha wal yawmal akhir pé ẹni tó bá ń wórire tayé bí àti talikiyama kó wò gbèsè ayé anabi dáadáa kó wò sakun ẹ dáadáa kó wà mú lò kó lè rí dáadáa tayé àti talikiyama kí wá sí yẹn nìkan kí wọ́n tó dòjíṣẹ́ rárá
igbesi aye ta nabi igbe igbesi aye anfani fun omo lakeji ni ngba ton wa lodo ari akole to nso wi pe won wo awon egbe to se wi pe igba ti won ba ndun awon eyan leto lati je ka won ton du leto yen ri eto won gba anabi darapo ma won tin sise yen ngba to ya ni waju won nu igbesi aye ton ti di ojise aimoye oro lo wa be to di eri oro ti won lo lati fi je pe won gbegbese aye pe itori elomi mo se tan ati femi ara mi lele papa iru e la ma ka nipa arakunrin ti Abuja le je lowo ti ofun lowo to wa wa ni Makka nbe to nduko ko mo gbogbo won sugbon okunrin yi o wa ba Nabi Muhammad sallallahu alaihi wasallam ko to do dise na ti wa nu egbe yi o eyin igba ton ti do dise lele yi wa sele o to wa de wipe lo wa so fun won pe baba Abuja ni je mi lowo e ba ngbowo mi o e ba lo gbowo mi se be ku wa nu awon egbe to so pe won ma ma gbe to feyin feyin to leto Anabi sallallahu alaihi wasallam won o fi go ikan se meji won de tele won de lo sile Abuja Hal won de so fun Abuja Hal bi pe wa so mo kunrin yi olohun ma ri owo to je nko lo ko wa o si ko fun won bi a ba wo bi igbese aye Anabi Muhammad sallallahu ta'ala alaihi wasallam a ri bi pe igbese aye to se bi pe eni ti o rera e sile dopin ni nigbati won ni ati gbati o si won o gbegbese aye to gara gege bi yoruba ti ma nso ko se ni to ma gori esin ti o ni so papo omo oruko labana bi sugbon won tu wa titi won de dagba titi ti won bi pe won tu di oba lori awon oba sibe sibe igbese aye won yato fa pere aso wiwo ni iwon tun won se ni onje jije ni iwon tun won se ni omi mimu ni ati gbogbo nkan to je mo nkan aye ti won lo patapata iwon tun won si ni Anabi Muhammad sallallahu ta'ala alaihi wasallam won lo awon kan waye abajo inu awon oro won ti won so fun wa pe khairul umuri awsatuha pe gbogbo alamori patapata ke eyan wa ni agbede meji ke eyan ma fi si otu pupo ke eyan si ma fi si o si pupo ke ma tori pe ohun fe sin lohun ko ma fi bi para re Anabi o se ke ma yi tori pe ohun fe jeun tabi o fe lole aye ko gbagbe Olorun Qur'an iwon si Anabi o ko wa Allahumma salli ala Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbi ajma'in amin ojise Allah Muhammad sallallahu ona ni ati gbo bo won se lo igbe aye won ye to ba ri be e je ka tesiwaju Murabbi Abdulsalam bawo ni oro ise to se ri lodo ojise Allah Muhammad sallallahu alaihi wasallam ati pe bawo lo se moju to ojuse won si se en to n gba ojuse e gbe ni abi bawo lo se ri bismillahir rahmanir rahim ope ni fun olohun oba alhamdulillah awon yoruba man so pe eni ti olohun oba da ko se farawe olohun lo ti da ojise Allah Muhammad sallallahu alaihi wasallam olohun si se dida re ni adape ona olohun fi royin won ninu alquran Al-Qur'an ori keji din ni adorin ese ikerin Olorun ba ni wa innaka la ala khuluqin azim pe ire Muhammad sallallahu alaihi wasallam wala ni ti fi gaju to ni wa maluabi en to gaju lo ninu wa omaluabi eleyi na Olorun si pe sara na Muhammad sallallahu alaihi wasallam koda nigba ti won beere lowo Hazrat Aisha radiyallahu anha nipa isesi huwasi Anabi Muhammad sallallahu alaihi wasallam idan ti mama wa Aisha fun won ni pe khulquhu alquran pe te ba n wa iwa re o gbogbo n to lo n so na alquran o na ni wa Anabi Muhammad Allahu akbar tabani ka soro nipa dede eto laarin omo niyan ise Allah Muhammad sallallahu alaihi wasallam won fi gboro je ka Opegede nitori pe ta ba wo itan won itan gbese aye won lati bere siwaju kun o to dojise titi digba ti won dojise gbugbu e patapata lari eko nla nla konbe gege bi apere ki won to dojise Olorun ba ni won ti wa ninu egbe awon odo kan ti won pe ni khilfus fuzul egbe yi a ma ja fun eto omo niyan won ti menuba mi ni si atunso re mo
ni arakunrin to wa fejo sun won pe Abuja ile ja won lowo but yen nikan ko ana Muhammad sallallahu alaihi wasallam won tun je ka mo pe ke se pe fun ara ata nikan tori pe opo elomi wa to je pe adanta ma dan li ni ana bi dere daada re lati nu ile e wa ni se Yoruba ni ile lati kesho rude yen na fi ko awon sabile ko njo kan pe e wa o eyan omo leyin mi e lo gbo daada o o ti juwe ta lanabi je fun wa oni deede lanabi oni daada lanabi eleto lanabi si teru sun tomo salasunmo si malebi anabi o fi bi kankan ni abuku eda tolorun o ba da pin ni o na ni hazrat masih maud alayhi salatu wasalam ni wa shiru yin won ninu awon ori won kan won ni ya lal fata ma husnuhu wa jamaluhu rayahu yus bil qalba kal rayahani wa wa huwa fakhru kulli muqarrabin wa mutaqaddimin wal fadlu bil khayrati la bi zaman bi a iwo odo kekiri ta lo wa ni ru ewa to joti e yi re Muhammad sallallahu alaihi wasallam iru ewa ma husnuhu wa jamaluhu da da re yi ewa re yi ko ma siru e o ewa tin dani lorun tin wu ni jojo ni wa tun wa ni huwa khairu kulli mutaqaddimin wa muqarrabin ohun lo anabi sallallahu alaihi wasallam ni daaju lo ninu gbogbo eni ta le pele ni alarin awon eni isaaju ata awon ta le pele ni leni sunmo wal fadlu bil khairati la bi zaman shuma nkan mi o si nbe ju pe daada anabi ni ke se pe gba ta anabi lo so latara be a ri pe anabi muhammad sallallahu alaihi wasallam deede eto wa lowo re awon ape ta le fun wa nigba kan larba wa kan won ti so lu mu ejo Abuja ilwa pe Abuja il jeun lowo anabi ni se o do loju poje olowo luto olojeun lowo iyan to n to ka si fun wa pe ngba ti won so pe iwa anabi alquran ni se mo pe olorun ba so pe inja akun fasikun binaba'in fatabayyanu okoko topinpin na okoko topinpin na to gbe idajo kale pe se looto adupe n to nso isoje olowo so eleyi ni wa karola muhammad sallallahu alaihi wasallam e se po kolohun ko je ko ye wa ju bi e se so lo half isuba mi sir owo wo ni ojise nla muhammad sallallahu alaihi wasallam no fi mu awon alaye ni awon ti won ni ga ti won ni go ti won lelegbe se mo lu ti o ni ru olohun ni ba le sisin eh bawo ni ojise nla sallallahu owo wo lo fi mawon alaye ni ri ti a ba wo alquran dada igbe aye ti anabi na ko gbe lati pile igbe aye alaye ni ni ohun lo lohun ba fi royin won wi pe alam yajidika yatiman fawa pe wo mama sallallahu ta'ala sallallahu alaihi wasallam emi olohun oba ti mo wa gbe ede po ti mo gbe ede se ba mo orukan ni e tele emi wa fi esi bi abi abo ti nkan kan o le kan e mo ohun lo fa to je pe ninu opo islam awon alai ni ni ipo nla ti olohun ba tara anabi muhammad sallallahu alaihi wasallam to gbe kale fun awon alai ni tori pe awujo ti o ba moju to awon alai ni won idamu o le tan be ohun lo fa to je pe ninu opo islam opo keta zakat awon alai ni lo wa fun awon mejo ti eto zakat ze wa fun pupo nu won awon alai ni atawon to n fara se na ni yato si yen sadaqa yen na tu wa legbe kan awon alai ni na ni yen na wa fun debi wi pe ninu odun idul fitr ni tabi idul adha to ba pe idul fitr ama san sadaqatul fitr inu odun le ya na a tun san awon boya ran lo pa ni kini kan ni a tun san yen na e ka to tesiwaju o tun mo si pe bi e meta lodun ni alai ni won mo ri nkan gba monu nitori pe e kan lodun ni en to ni zaka yo yo zaka e kan lodun ni awe e sadaqatul fitr e kan lodun oni idil adha ta ba fun alai ni leran ko je meta won na lo lana ko ri be ti ro okay nitori wipe zakat fawon olowo lo wa fun to won lo di won iyen e kan lodun
sadaka wa wa fun gbogbo mutumu wa lati jere nipa imojuto awon alaini ko yen utumo si pe le kan lodun gbogbo gba niyan wa nile kun yen sile debi pe eni ti o ni nkan gan anabi muhammad sallallahu alaihi wasallam o ni ke pade ara yin omo aya yin pelu ireni muse o ni sadaka ni ituju ka somo la keji o ni sadaka ni so itumo sadaka koja wi pe boya mo kan fowo se nkan te ba wo islam n fi e koko wa debi wi pe ani nkan ti o fe fi se ju sile o tu gbodo je nkan to to bala akaye mu ki se pe wa kan so pe olosi ni abi mekunu ni abalai ni ni kin wa fun ni nkan ti o boju mu aso akisa abi kin faso tun fun laso to ti ya islam o ko wa be arabu sallam o ko wa leko pe nkan to ma fun alai ni nkan to je pe tan ba fun wo na inu re o dun si so ki se kan lodun rara gbogbo gba fapere arabu sallam ni e ma sakiyesi nipa ara yin oni bawo ni enikan o se jeun ti o yo ti o pere muslimi to mo aya re keji ti o ti won ba se lai ni bawo lo hadith yen se wa waye ti to won de ti je kankan oni ibomi oni hadith oni onje enikan o to fun eni meji gbogbo awon kan yin to ka si pe ba se ma moju to ara wa nipa eni ti o ni to wa ni tesakala asepo eh murabbi abdulsalam owo a ma da oba ori ite adanwo ase ma ba akin loju ogun to na o fe somije loju iru awon ipo yi o dabe ni pe o wopo ninu igbesi aye odise nla muhammad sallallahu alaihi wasallam ihawo oni won ko siru asiko be nigba ti o ba si ko si nton fe fi bo mo ko si nton fe fi bo yawo ko si si be si ni akanu tan pe awon mo won ku iyawo papa ku kini iha ti won ko siru awon igba isoro wonyi alhamdulillah o ise nla muhammad sallallahu alaihi wasallam gege ba ti sobo eni ti olohun ba da pe pupo ni won olohun si wa fi won se eko atapere fun awo omo niyan laye ni lati ma wo ko se anabi sallallahu alaihi wasallam awon na ni won ti koko so ninu oro won pe aliyawmun yawmani yawmul laka wa yawmun alayk ojo aye meji ni ojo ta yo koju siyan atojo ti o koyin siyan ojo ti eda ori nira ati ojo ti eda o ma ri rorun gbogbo gbe aye yi na lo ba anabi muhammad sallallahu alaihi wasallam won de lo won ko wa leko pelu gbogbo n to sele si won e je ka bere lati odun meta la akoko ti won lo ni lo makka gege bi ojise olorun ba iru nira to kan won latowo awon ti ki iso ni gbagbo o loju eda eyan to le faradaru nira be ti a o pe nitori tolohun ni ti a si mo gbogbo awon nira yen mara ti o ti e ni pariwo enu pe ah o ti wa je koda awon tan jo mo leyin won ngba ti nira yen dogo ngo awon pariwo solohun pe ah mata nasrullah ngba woni na lowo olohun ba o de ki anabi to wa petu si won lokan pe ala inna nasrullah qarib e farabale e fokan bale ina lowo olohun ba o sunmo opolopo nira lo de banabi muhammad sallallahu alaihi wasallam akoko ni oku gere die ki won sipo pada lo si madina ni olohun gbe mi awon to je aso obora won bi meji abi meta kan okay azras kadija Abu Talib awon mejeji yen ni won jade laye ni asiko yen so sibe sibe ko ko are bana muhammad sallallahu alaihi wasallam loju pan olohun oba ka tun ti bomi wo ninu eni ti a le so pe o ye ko olohun si gbogbo ola tenikan o ni ri fun adam muhammad sallallahu alaihi wasallam sugbon olohun fomo meje ta won lo re mefa lo jade laye loju aye won eleyi ara nira kan to je pe to ba kan ede yan lasan iyan wo pe ha yo bohun sugbon sibe sibe ana muhammad sallallahu alaihi wasallam won bara je kuda nigba ti ru sele be sele sarabirin kan to fere si ni gbara dale to n pariwo tanabi lo ro pe arabirin ma binu mo to jagbe mo pe kura so iru e sele si ori ni
awon to wa nbe ko mo pa nabi ni so ko mo pa nabi lo nsoro awon to wa nbe to se won ni egun ma ni eyan mo awon to ma nabi ni won pa fun pe a njo meni to nba soro yen ojise olorun ba ma ni obirin iwa pada o lo ba nabi sallallahu alaihi wasallam ni ba so pe a emi na o se ori o lo gbodi e lo fin safawodi emi to n wo yi omo mefa o na lo ti ku fun mi ri so opolopo ni la lo kan na muhammad sallallahu alaihi wasallam sugbon to je se pe won ati tori e won baraje koda laaye bi to je se pe boya awon ota ton ba ti awon to jota awon ti won ti se won ti won ti finira kan won to ba tun de asiko pe iru eni bi awon iru awon be gba islam anabi oni binu si won jazakallah adupepo e seun how is human self alabagbe alabasepo alabarin se ta laini lati koko gbe yewo lekan alabagbe mi a ma jo lowo ti oni ja laini alabasepo a ma jo loro ti oni ja laini ti oni jo mo orukan se pe dede alabasepo a ma jo ba bi eni alabasepo a ma je boro kini bi eni gbo awon alabagbe alabarin alabasepo ojise nla muhammad sallallahu alaihi wasallam ati to je muslimi ati ti o je muslimi e to jo mo leyin won ati bebe lo ihawo ni won ko si won tori pe to ja bere bere ni pe leoni en ti won ba tin se muslimi lodo muslimi mi wahala ni o e ba wa ton mo le die si ki olorun ba ko sanu wa amen ti a ba wo itan gbese aya nabi muhammad sallallahu alaihi wasallam dada a ri bi pe yala o je muslimi o je muslimi ona gba ti anabi ba gbogbo awon omo niyan lo pelu eto ni debi pe won ti eni ara won lara lai moye igba ngba mi ngba ti won di ojise ti won kede e ma gbagbe iwe itan dada o ko to di ojise oruko meji kan be tawon alabagbe won ton je larubawa ti won so anabi muhammad sallallahu alaihi wasallam olododo as-sadiq won ton pe won alami en to se fokatan eyin igba ti won ton ba fe toju nkan owo won na ma toju esi pe nkan yi o ta ba fi le ni lowo a baba se fi le sugbon ngba ti won kede ojise won do ta won lawon akole mi won ni ona bi ta nabi muhammad sallallahu alaihi wasallam ta ma ngba lo si kaaba obini kan ma te egun le fun won won ma te egun won a tele imi idoti lo manda lo manda le imi aya gbe sinu masalasi anabi ni madina eje ka wawo ti maka mo ko fe mu eni ti o nta idoti soju ona won yi ijo ti won o ri doti anabi n bere lo awon sabe pe eni yo ma ko se bi sese ko ta to ti soju ona sese pe nkan nse nkan nse bayi ni abi kini awon kada awon gburo ko ya ko o fe lalafia to anabi muhammad sallallahu alaihi wasallam won wa lo le won lo be wo ki se muslimi won se se pe o da mi logun nu ma fo leyin won lo be wo ngba ti won lo be wo lo wa le wi pe ohun na wa ronu ku ada pe en ti mo nle ejo si yi ko ti e le nkankan se mi ko le nkankan si mi comment ti a so pe o le ku o yin tele ni lo fi gba islam allah akbar lọjọ kan nikan wa simo silasi anabi sallallahu alaihi wasallam ni madina o ya gbebe igba na anabi lo ba o yato si pe won je ojise olohun awon lo ba ti pase gbogbo aye ase to wa ni madina nbe eni wa wo susun o wa wo ni masalasi won wa ya gbebe gbata na bi ri pe o sele be o ni ka won sabi ki won gba ibe ki won fo ibe awon sabi fowo janu won binu eja lo mu eja lu eja se kini kan o tun dijo kejo tun wa be ngba wa ya ami ta nabi ma nri pe o ti yagbe sibe won ri mo ri be mo na wa be pe enikan to ma yagbe sibi ari ari ni won so pe ah da n pare o ya ni anabi tun wa lo le ejo iru eyan wo wa la nabi yo sallallahu alaihi wasallam so iyan la fi wa ma mo pe lodo awon ti won ni won ni nkan popo en to wa se ru e si eni ti o ni nkan po pelu e to ni batan po pelu e to je lesin kan na pelu e o bo ti ma wa se allah akbar sugbon nikan to ba wa so pe muslimi lohun to wa ri pe awon kan won yi se muslimi nitori pe sin o wa pawo pon yen islam muhammad ko wa lati wa podi si won lati wa san won deni ta ko ta so di nkan pe ta ma gboju agan sin gbogbo gba bi o ba se be
inu aroba arika anabi sallallahu alaihi wasallam o ya owo lowo awon ju adisi fi o fi han wa ti ibasepo o ba danmoran laarin ohun ati won ni rise so tori di ibasepo anabi muhammad sallallahu alaihi wasallam o fi han wa muslimi ba ti gbe pelu awon ti adjoinses kan na atawon ta adjoinses kan jazakumullah adupe po e mo robi abdul salam imoran o le ni fawon eyan wa nipa ojise nla muhammad sallallahu alaihi wasallam ni kaman kubo ah olorun ba ti royin anabi muhammad sallallahu alaihi wasallam pe ohun ni apere ti a gbodo ma wu ko se ohun na si ni eni ta le tele ta fi le ba nu olorun ba pade ohun ni quran si so pe in kuntum tuhibbuna allaha fattabi'uni te ba ni fi olorun e tele emi muhammad sallallahu alaihi wasallam fun awon eyan wa ka lo keko ni ara ni muhammad sallallahu alaihi wasallam igbesi aye bo se lo ka wa na ka ma lu gasi aye wa jazakallah habisab ka to lo ka sa salatu fa na bi pelenu ko la salatu asalatu gidi ni pe ko mu wa nabi sallallahu alaihi wasallam o ba kegbe fule asalatu ti asalatu to nse ti o ba han lara re to ba sa salatu to to nko di awon eyan to nsa salatu to ndena awon eyan to nsa salatu to je ka awon to ye ko won to nkan to je ko won to abi ti nkan kan wa ni sakani e to le fi sanfani to fi sanfani awon to nsa salatu o ti ijo muhammad rara sallallahu alaihi wasallam jazakumullah a dupe po lowo awon afa wa ti won wa da wa leko loni nipa awon iwa ojise nla nabi wa muhammad sallallahu alaihi wasallam hafiz abdul ghani shibambi e se ku dide robina fi abdul salam e seun ti a pe yin ti e je pe wa ati ko ati ti ri nipa anabi wa muhammad sallallahu alaihi wasallam a ti ke ko pe bigbe ya anabi bigbe aye anabi wa muhammad sallam bo se ri ti won mule aye le kokokokokokokoko won mu were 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 won si gbe igbese aye pe won ran ti ipile pe omo orukan la bi awon bi omo orukan se lo aye bi igba ti o ni nkan be na ni ojise nla muhammad sallam ni won se lo igbe aye won titi won fi teri gbaso be na la ri anabi wa muhammad sallam gege bi eleto ati gege bi onidede ati si alaini ati soloro ati salabagbe ati si alabarin oni ojise nla muhammad sallam oni won je eni daada si pakana anabi wa muhammad sallam won je eni to ni ifarada daada pupo pupo ki olohun ko fun alanfani lati le ko se ojise nla anabi wa muhammad sallallahu alaihi wasallam kasi ma fi won lo awon ise na fi won lo igbe aye wa baba tun fe mo si nipa oro koko oro yi abi awon koko mi nipa islam ni apapo e ko we sewo si africa@mta.tv nigbati a tun ma fi re pade lori eto yi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Awani jo Ahmadiya Omolei Gulam Ahmad Tungasi Islamuga Kakiri Gugbo Agbaye Lokuri Atobiri Lomode Atilagba Kolu wa ran wa lowo